Please note, views and opinions expressed in the course of this program do not represent that of WOTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ẹ kú dédé àsìkò yìí, ẹ ti káàbọ̀ sórí ètò ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì WOTV. Òdu ni wá àwa kì í ṣàìmọ̀ fún lóko. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé. Tó ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wàrà òjò sójúde yín o. Àwa òmìnira bá wá pèrè kí jáde bá fi ti àpèrè mọ́lẹ̀. Kájọ kan lágbá mi ètò tòní nítorí pé ń dá mú afúra wa lórí ètò lónìí ó gbọgbọ́n. Kódà ó gbẹ̀ngbẹ́ ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá wá pèrè fìdílé abẹ́ bá fi ti àpèrè mọ́lẹ̀ ká kọ́ lágbá mi ètò tọ̀hún ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ bó bá ti wá yá yín bó bá ti yégun ni o ṣe mọ̀ pé o ti yọrẹ́ àwa tá a wà ń bí náà àbá tèrè wá bí torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe ó ti wá yá ẹja jọ karabodò torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o ó ti yá bó bá ti yá yín ẹja jọ lọ. Ó dúpẹ́ fún Ọlọ́run àti ní ayé tí ó ní ọ̀run. Bíbélì ní ẹ jẹ́ kí ọmọdé kí ó wá nítorí pé àwọn ní ìjọba ọ̀run. Ọlọ́run tó ní mí tó dá mi sí dọjọ́ òní yóò jẹ́ kẹ́mi gbogbo yóò wà. Ẹ ṣe oríire. Àti màtíwáyé yín àní màtílọ yín. Èmi ò ní mọ sàárè yín. Ọlọ́run bá mi ṣe gbogbo yín ní ọmọ tí ń gbé ògo orílẹ̀-èdè yọ. Ohun tá a fi ń jà náà ní ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ìlú Nàìjíríà ò ní fútọ̀ kò sí fútọ̀ fún àwọn ọmọ wa tá a bí ń bẹ̀. Torí pé àwọn bàbá kan tó bí àwa wọ́n jìyà yẹn títí tẹ́mi wọ́n fi bọ́ ni. Àwa ò tún wá gbọ́dọ̀ jẹ́ kí ìwé ọ̀ wáyé káwọn ọmọ tí wàá tún mọ padà gbé wa sókè. Gbogbo ilẹ̀ ṣe oríire. Àwa máa fi ẹ̀mí tiwa lẹ̀ láti jà fẹ́yìn torí ọjọ́ ọ̀la. Mo nígbàgbọ́ pé tí àwa gan ti bá dàgbà tí bá kú ẹ̀mú ṣàdúrà fún mi ni. Ìyà tí àwọn bàbá tiwa jẹ ní orílẹ̀-èdè Yorùbá ẹ̀yin ò ní jẹ́rú ẹ̀ láéláé. Gbogbo yìí ọjọ́ ọ̀la àwọn engineer àwọn doctors wa ni wọ́n dúró wọ̀nyí àwọn senator orílẹ̀-èdè Yorùbá nìyí ẹ̀gùn lẹ́mìí gbogbo ẹnikẹ́ni tá a bí látara obìnrin bá rò kú sí ni yóò gbé jíjẹ gbogbo ẹnikẹ́ni tí ìbá jẹ́ ọkùnrin ni obìnrin ni ọmọdé ni àgbà ni aláwọ̀ dúdú ni aláwọ̀ funfun ni tó bá rò búburú sí ẹ̀yọ́ ọmọ tí mò ń wò níwájú mi yìí yóò gbà kú ewu ẹ ṣe oríire gbogbo ẹnikẹ́ni tó bá níbi ẹṣin dàgbà tẹ̀ ń ga sí inú ọlá Olúwa àti ìbùkún Ọlọ́run tẹ̀ ń dàgbà síbẹ̀ tẹ̀ ń ní òkìkí ń bẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ní inú ń bí wò lórí inú ẹni náà ní dùn tó fi jáde láyé bí mo sọ yẹn ó máa rí bẹ́ẹ̀ Jésù Olúwa àti Olùgbàlà wa ṣe mo dúpẹ́ ẹ̀mí yóò kún ẹ̀ṣẹ̀ wọn yóò dàgbà ẹ̀mí láéláé. Inú mi dùn púpọ̀ ní èlé inú mi ti ń dùn látìgbà tí mo ti dé sí London torí pé mi ò regret pé mo jà fún ẹ̀tọ́ Yorùbá gbogbo ìgbà tí mo wà nínú ẹ̀wọ̀n tó bá ti pé ìyá mi olórí èkó pé mọ̀mọ́ mi wọ́n tún ní àmọ̀ tó owó lọ́ọ̀yà wá mọ̀mọ́ ní ọkàn rẹ̀ balẹ̀ wọ́n ronú gbogbo tí ọba fẹ́ sàmọ̀kì àwọn ìyá rẹ̀ kan bẹ tó jẹ́ ilé alẹ́fẹ́ rẹ̀ ìgbà tí wọ́n tún fi mí nílẹ̀ ní ẹ̀wọ̀n mọ́ ní mọ́mọ́ wọ́n ti fi mílẹ̀ pé wọ́n lọ tún owó fúláìtì mọ́mọ́ ní fọkàn rẹ̀ balẹ̀ wọ́n bá lo fúláìtì ní 15 million àádá fún ó sì kó mbẹ láti Ọlọ́run ti kẹ́mi yóò kún fún màá rí ẹgbẹ́ mọ̀mọ́ bíbí àti wọ́n ṣe mọ́ máa ríra níjẹta ni ọmọ ìlú wọn lórí fún láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ mi bẹ́ẹ̀ àtàwọn bàbá mi ò rí wọn rí ẹ wá ní kí n mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá a lè mi níwájú Ọlọ́run bàbá mi ní agbára ó ní ogun tó ní láyé nìkan kan ọmọ tó fi jáde láyé Ọlọ́run sì bẹ́ẹ̀ àwa Yorùbá wọ́n ní inú kòkò dúdú ní ẹ̀kọ́ funfun ti jáde mọ̀mọ́ mi sì gbàgbọ́ àbẹ̀kẹ́ ẹnìkan kan ò mọ̀ ẹ̀rù mú mi ló pa ìyẹn òbí sórí inú lọ́dọ̀ ìwọ lọ́n bẹ́ẹ̀ ohun tọ́lọ́run kan ṣe tí mo máa ń dùn tí máa rẹ́ tẹ́lẹ̀ pé kò jẹ́ kó kú sí mi lọ́wọ́ ìyẹn nìkan lẹ́yìn yẹn mọ̀mọ́ mi inú mi ọ̀bà jẹ́ kó kú torí pé mi ò ṣáájú ẹ̀ kú tí mo bá kú ní 2021 tó ń wà láyé ìwònú mi náà ní ọ̀pá orí mi náà ní èmi náà lẹ́yìn Ọlọ́run tó ní èmi náà tó lọ́rùn rẹ̀ tí mo ń tọ́jú ẹ̀ tó tí n bá wá kú níjọ́ yìí inú ìyá mi ò ní ìwònú mi náà ní ọ̀pá dàgbà bọ́lá òun sí bẹ́ẹ̀ ó dẹ́mi ìmí sí torí ó nífẹ̀ẹ́ mi ó ní ohun tó fẹ́ lò mí fún ìyẹn sagbára kì í sóògùn orí ọ̀fẹ́ náà ni mo jẹ́ ẹjọ́ yẹn
nígbà tọ́lọ́run dẹ̀ kó mi yọ ọdún dèlú bẹ̀rẹ̀ ojú mi rí ọlọ́run nínú mi ti máa fẹ́ parọ́ wọ́n dè mí lọ́wọ́ lẹ́sẹ̀ wọ́n ní kí mo yàgbẹ́ síbi tí mo wà yẹn kí ni mo ṣe fún yín wọ́n ní Buhari lọ sọ bẹ́ẹ̀ wípé mo lè disappear níta ẹ̀ wọ́n dẹ̀ fi ara hàn àwọn ní airport àwọn ń bì mo fún dé bí màá ṣe wà lọ́dọ̀ àwọn nìyẹn tíjọba fi sọ ohun tó máa fẹ́ sí lórí ọlọ́kẹ́ ọ̀dà ẹ̀ tẹ̀ jẹ́ kí n mọ́ jẹun wọ́n nínú wọn ní wọ́n mọ̀ fún mi lóúnjẹ wọ́n á fi ọkùnrin kan tìlé kọ́mọ ọdún ní fún mi ti báyà gbẹ wọ́n dẹ̀ mọ̀ fún mi lóúnjẹ dọ́kítà wọn dè mí ọwọ́ mi wá wú ọwọ́ yẹn ti wú gan ọlọ́run rí mi ti máa parọ́ ọkùnrin tó dè mí yẹn ọkọ̀ pa nìkan bí ìjẹjọ ọlọ́pàá yẹn ní Benin wọ́n pè inú ẹ̀ ọkọ̀ ti pa wọ́n wá sọ fún ìyàwó mi nígbà tó dé pé Àjọkẹ́ ọ̀rẹ́ máa ń bẹ̀ wọ́n ọwọ́ yẹn ó ń ní mi lára gan ọlọ́wọ́ yẹn ti wú òun rí wọ́n sunkún wọ́n ń bẹ ọkùnrin tó kọ̀ pa ní ìjẹjọ àbí ìjẹfà yẹn wọ́n ní olùtà ló dé kíní yẹn gan ẹ̀rẹ́ àyọ̀ wọn lọ́kùnrin tó tu ọlọ́pàá yẹn tó dúkọ yẹn àmbẹ ó tiẹ̀ bá mi tu díẹ̀ ẹsẹ̀ yìí padà ó tiẹ̀ yọ tọwọ́ kó kú tẹsẹ̀ bí ọba rẹ̀ lè yọ ó tiẹ̀ bá mi tu kó dẹ̀dẹ̀ ọwọ́ yẹn fi lè fa ó ní kò sí tó lè ti sí ó lé ọwọ́ ẹni tí kọ́kọ́rọ́ àbí wọ́n bò mí o ọmọbìnrin ìyá yòó ń sọ̀rọ̀ ó ní ọwọ́ ẹni tí kọ́kọ́rọ́ táwọn fi tu mi wá ó ní ti jáde mo ló dà ọkùnrin tó wá wà pẹ̀lú mi tó ń lọ́mọ nìdí fún mi àwọn àsùnkún ó ní kí ni ọkùnrin yẹn mi ò gbé díẹ̀ mo ní kó ń sunkún ó ní kí ló ń parẹ́ kún ó ní ó dùn bọ́ ọ̀pọ̀ Yorùbá ó ní kí ni ẹsẹ̀ mi kíkan kí lọ́kùnrin yìí sí ẹ̀ sí wàhálà tó tó báyìí lọ́ọ̀yà mi Falọ́lá wa dé ó bẹ̀rẹ̀ sí fa wàhálà pẹ̀lú wọn pé ẹ dè yẹn lẹ́sẹ̀ ẹ dè lọ́wọ́ nínú sẹ́ni lọ́dẹ wa kí ló lé tó báyìí kó pa yẹn kó jálè òfin bẹ́ẹ̀ ni o sọ pé kẹ́ ẹ ṣe báyìí wọn ò dá ló ó wà lọ sí orí rédíò tó ń pè ní grève àbí nǹkan France ní rédíò yẹn wa ó bẹ̀rẹ̀ sí pariwo mẹ́ tẹ́kítà kí lọkùnrin ṣe kílẹ̀ tí òun kílẹ̀ ká wọ́n tún tọwọ́ wọ́n á kú tẹ̀sí ọ̀tọ̀ tiẹ̀ dá ara tún mi díẹ̀ kò sí ọ̀rọ̀ bàtà wọn gbé mi níwájú adájọ́ wọ́n sọ fún adájọ́ pé ìwọ adájọ́ pé mo pààyàn ni mi ò pààyàn mi ò jalè èmi lọ́wọ́ láti jẹjẹ wọ́n tún dè mí lẹ́sẹ̀ wọ́n tún wá dè mí lẹ́sẹ̀ níwájú rẹ̀ nígbà tún wọ́wọ́ mi bó ṣe rí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fà ní nígbà tún kún dádó adájọ́ ní òun náà ti bí wọ́n pé kí ló tán fi dè mí lẹ́sẹ̀ ó ní wọ́n á sọ yìí pé mo escape máa wọ́n lọ́wọ́ ní airport àwọn tí ní ẹwà ọlọ́pàá tó ń jókòó yìí tí wọ́n bá yìí tí ń bá yìí lọ́mọ lọ́wọ́ ẹ̀wọ̀n ta lọ́dún wọn kù sí torí pé kéèsì mi sí kéèsì tí agbára òun adájọ́ bẹ́ẹ̀ ká òun kẹfẹ́ gbọ́ rẹ̀ nù mí lásán kó òun tó gbé mi lọ sínú ẹ̀wọ̀n òun ní fi mí lẹ̀ àwọn òun lè fi mí lẹ̀ ó nítorí pé ìjọba Nàìjíríà ló ní àwọn fi mí lẹ̀ káwọn gbé mi wá fún àwọn gbé mi fún wọn wá wo bùrátà ẹ̀ mo wò ó nu kọ́ọ̀tù mo wò pé wọ́n ọkùnrin Fúlàní Ọlọ́run sì bí ọ kí n lọ sí fún wọn gbọ́dọ̀ gbé mi fún wọn Ọlọ́run bẹ ní Nàìjíríà tí wọ́n gbé mi lọ Ọlọ́run tó yọ mí lọ́wọ́ wọn lóru ìjẹ́ ó díje tó ń gbà yẹn Ọlọ́run tó yọ mí lọ́wọ́ lóru ìjẹ́jọ́ àbíjọ́ òun rí mi lọ́wọ́ yọ mí lọ́wọ́ káwọn ń bẹ lọ́dọ̀ wọn ẹ mọ gbé mi lọ́bẹ̀ adájọ́ yìí ta ní jẹ́ ká mọ́nú àwọn tí wọ́n jókòó tí wọ́n á tẹ́ gbé mi wọ́n ti mọ̀ ọ̀dọ̀ wọn náà ló wà ẹ mọ gbé mi lọ́bẹ̀ torí pé jọ́ ti ń kù Ọlọ́run ló mú ìrìn àjò mi lè rí ọwọ́ Ọlọ́run lọ wà o sì ti ń dẹ́rù bà mí Bíbélì ní kò sí ti ń dẹ́rù bà mí ó ní pé ẹ̀rù sínú ọkàn mi torí pé jẹ́ òfà mi láàyè Ọlọ́run tó ní mí bẹ́ẹ̀ ẹ mọ gbé mi lọ adájọ́ yẹn wá ní ohun tí òní jẹ́ kó wọ́n ti gbé mi fún wọn ni pé ní òfin Benin àti Nàìjíríà lẹ́yìn ọba pààyàn tí ó lè rọ́ọ̀bù báńkì òfin ọ̀sọ́ pé káwọn gbé fún wọn tó bá jẹ́ pé jà ẹ̀tọ́ ni mò ń jà pé wọ́yá Fúlàní pàwá ni mo dìde fún àwọn ní gbé mi fún wọn. oníṣòwò fún yìí àwọn fẹ́ fẹ́ ó ní àwọn ìjọba Nàìjíríà wá ní pé ìgbà tó wá lé mi lóru mo pa àwọn sójà ó ní ṣùgbọ́n kí mi jẹ́wọ́ fún un sí mi pa sójà mo lọ́lọ́run rí mi gbé mi bá wọn jà ìgbà tó dé lóru àwọn ọmọ kékeré ń bẹ́nu lé tí bá bá wọn jà wọ́n pa àwọn ọlọ́mọ wọ́n tún pààyàn méjì nínú ilé mi wọ́n bá dúkìá mi jẹ àwọn náà pààyàn bẹ́ẹ̀ èmi ò pa wọn lọ́dà ó ní kò sí wàhálà mo ní ṣùgbọ́n ìjọba Nàìjíríà bò wọ́n lè lọ mú orí èèyàn kan kí wọ́n kẹ́ gbé wá kí wọ́n sọ pé mi mo pa mo ní sọ ẹ̀ mọ̀ pé mi lágbára tó wọn ó lè fọkàn mi balẹ̀ àṣekéṣe yẹn di aago kan àbọ̀ lóru èrò lọ bí omi kóòtù yẹn ó ní wọ́n bá dúró ẹ̀ wá sí bẹ́ẹ̀ lẹ́nu bí wọ́n làwọn máa tún sẹ́ńdẹ̀ sí Paris ó nítorí pé Paris ní kọ́ńtró àwọn nìkan bá wọn wá di nǹkan bóyá photogenic ni báwọn bá wá rí pé kì í ṣe bẹ́ẹ̀ àwọn pè mí fún un ṣùgbọ́n báwọn bá rí pé photogenic ni àwọn ò ní pè mí fún un kí fọkàn mi bá lè mọ́ lọ sínú bísí ní kò sí wàhálà
níjọ́ rẹ̀ fẹ́ gbé mi padà wá kó ní kọ̀ lọ́jọ́ sí wàhálà nígbà mo wá dénú prison ní tẹ̀lé aago 2:30 lóru ìyàwó mi lọ́yà òun sunkún mọ́ ní wọ́n sunkún rẹ̀ báyìí ga ọlọ́pàá tó wà ní prison yìí wọ́n ní òun bá tó ní wọ́n dé mi mọ́lẹ̀ wọ́n ní sẹ̀dé bí adájọ́ ti ní wọ́n tú ilé lẹ́sẹ̀ ní àtọwọ́ kí ló tún fẹ́ dè mí fún àwọn ní kò lè yé mi pé ìwé tí ẹnbẹ tó ń wá fún mi sí pé wọ́n ní mo lè sálọ ẹni táì pé mo lè disapẹ́ àmúṣẹ́ ọ̀dà ìṣú àlà tó ń tọ́ wá wò ó ní ṣùgbọ́n mo fi ń dá ọ lójú pé adájọ́ sọ pé tí n bá lọ mí wọ́n á sọ mí di international wanted tó èmi ní ẹ̀rọ fẹ́ di international wanted di wọ́n ò lè dè mí ẹ̀rọ ní kòsì tó lè ṣe wọ́n dè mí ọ̀dà ìṣú àlà mo ní mo lọ́ fẹ́ gbé mi sí ó ní quarantine báwo ó ní sàkálọ̀ bá mú mi lọ sínú sẹ́ẹ̀lì ó dì mí mọ́lẹ̀ bẹ́ẹ̀ òun dì mí lọ́wọ́ ó dì mí lẹ́sẹ̀ wọ́n á bá wọn yẹn bẹ́ẹ̀ ǹbọ́ èdè mo mọ̀ pé nínú sẹ́ẹ̀lì yẹn èèyàn ò lè rí òsì wíńdò mẹ́kọ̀ọ́ sí kàkà mẹ́ wọ́n kẹ́kọ̀ọ́ mi sẹ́ẹ̀lì yẹn bá wọn yẹn oní òkùnkùn náà wọ́n ti ń rí àwọn èèyàn fífi bí àwọn wòlàwé lè ọmọ kẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọgbọ́n Yorùbá ọmọ sáyẹ́dì sàfẹ́lọ́ ẹ̀ kò sọ̀rọ̀ sí mi lóògùn ẹ̀ fi mi lẹ̀ àtìlẹ̀ wa mọ́ àárí òye ìmọ́lẹ̀ pé à ń gbóhùn àwọn èèyàn wọ́n ń lọ tó ń bọ̀ ní ọmọ ní ọmọ yìí ní sẹ́fẹ̀ ìsọ́lé òkú ọmọ Yorùbá lẹ́nu ní Yorùbá bẹ̀rẹ̀ ní ẹ̀ka yìí ní ní mò ń dà fún ẹ̀kọ́ ní gbogbo àwọn ẹ̀kọ́ kan ó lọ ti wà ní látọ̀kọ́ márùn-ún ní dàgbà ó ní ibi tí wọ́n pè mí sí yìí ó ní àwọn tó bá pọ̀ níbẹ̀ wọn lu àwọn jalè àwọn báyìí wọn ń gbé sí dé o ó ní ẹni tàn mí wọn bá wọn mi jáde ní wọn máa pa mí o ní kò sí wàhálà Ọlọ́run ní ẹsẹ̀ àwọn sì bàjẹ́ wọn àtìlẹ̀ mọ́ wọn sì irin ẹ̀rọ àṣì ìyàwó mi ti gbé oúnjẹ wa wọn gba oúnjẹ yẹn lọ́wọ́ wọn gbé fún mi wọn á lọ bùrẹ̀ wá sínú àwọn bí ìgbé ìgbà rẹ̀ wọn ní kọ́ndé wọn á dìde wọn nà ẹ̀rọ ayẹ sí mi wọn gbé ọkọ̀ wa ń bọ̀ ọmọ wọn ní bàbá ní ẹgbàdá dúró wọn jẹ ẹwà náà ní kí ló dé àwọn jẹ oúnjẹ náà mímọ yẹn kò mọ mi ní oúnjẹ náà lẹsùn kábàlẹ ní oúnjẹ náà àpò ibi kan pàmì àgbè fọmọ yẹn wọn ní kí ló fi ṣe kí sáà mọ wọn ní kí n débi bá pàmì ń jẹ oúnjẹ tóun gàrí tóun àtẹwà yẹn wọn ní oúnjẹ yẹn wọn ní wọn ti fi kàṣẹ wọn làwọn àdánù ló ṣe nítorí àti ń gbóúnjẹ wa wọn sùn ní orí ẹni lẹ́gbẹ̀ẹ́ wọn ní mi máa sọ pé àgbà mo pè fún wọn màdá káwọn mánéjì tó kò sí wọn wá wà bẹ́ẹ̀ oṣù méjì wọn ní rẹ́ẹ̀dì kankan wọn sọ fún lọ́kàn mi ní rí fóònù kan ní àwọn fámìlì mi ó ní ohun tá a ṣe ni pé wọn pè wọn ó ní wọn pè fóònù kan wá ó ní fóònù tó máa gbé wá yẹn ó ní fóònù ìjọba ni ó ní kí n sọ̀rọ̀ lórí ẹjọ́ pé ìyàwó mi mo fẹ́ rí ọ ó ní kí n sọ̀rọ̀ kankan mẹ́rọ ọ̀nà ìsìnkú wàá bá pè wọn gẹ́gẹ́ tí gbàgbàgbà bí fóònù yẹn wà sọ wọ́n sì lè sí wọn wà ìyá ọmọbìnrin yìí látòsùn méjì ń lọ wá ń dẹ́ta yọ ojúmọ́ lòun wá bí wọ́n bá ti gíláàsì àgọ́ méjì àárọ̀ yàgò mẹ́wàá alẹ́ lòun kò wọ́n wọlé wọn lẹ́ ọ̀hún wà tó ń tà lòun wà àti ọmọ mi àdìbí kẹ́yìn mi rí sáré wọn ní lọ́ọ́ ní ọlọ́run mo lòun fẹ́ lọ bí lòun máa ń tí sí àárọ̀ wọn kó àbẹ̀tì rẹ̀ fún wọn bí wọn rí mi ni wọ́n tuntun lọ́dà lọ́wọ́ sí à gbogbo ibi oṣù méjì ẹ̀ fún ẹ wá ní àbá ìṣe lóògùn wọn onímọ̀ lọ́lọ́ lẹ́sìn kankan àwọn lẹ́sìn kankan bẹ́ẹ̀ fún mi níbi tẹ́ wáyọ̀ dáa ní kọ̀dá rárá o léwu ó ní má fẹ́ sè é tẹ́sí ni pé ọba ti di ní àárọ̀ tá a bá ti ń gbóhùn àwọn èèyàn tó ń lọ tó ń bọ̀ àárín mọ́lẹ̀ tó wọlé díẹ̀ ó ní kí fọ́n fèrè yẹn tó bá ti fọ́n fèrè yẹn ó làwọn sọ̀tà ọba tó bá ti wá ẹ̀bàlẹ̀ fún ọ lọ ó ló máa ń yìnbọn bọ́bọ́bọ́ mọ́ lọ kẹsàn-án di wàhálà tó dé mọ́ mi lẹ́sẹ̀ tó ọdún wọn tù ó ní ìjọba gan ó lè mọ́mọ́ sí kankan sí ó jẹ́ pé àwọn ìjọba àlùwà náà ti ọgbọ́n pẹ̀lú wọn ló sọ ilẹ̀ wọn onítọ́lọ́ bá rẹ̀ sì ti bá jáde bí ń wọ̀ náà jáde lọ́dà ní kí n mọ́ gbàgbé mo ní kí n gbàgbé bí lẹ́sìn mọ́ báyìí wà fún fèrè ó ní kí n bẹ̀rẹ̀ kí n tọwọ́ dínú nígbà tí kankan sí àdínú wọn mú sára wọn gbé kí ni wọn sì lè mo ní mi ọ̀tẹ̀ wí wọ́n sílẹ̀ bẹ̀rẹ̀ wọ́n sì kọ́ mọ́sọ̀ yẹn bá nẹ̀ ọ́ bá di kìtìkìtì kàràkàtù àbájọ ọ̀rọ̀ ra wa kẹ́yìn bọ́ sókè pa àwọn lẹ́yìn kan láyé gbogbo fi sì ti dàrú wọ́n ní bí lónìí
inú ká ẹ pa mí àbí kẹ́ ẹ gbé mi fún Nàìjíríà pọ̀ pé mi ní padà sínú sẹ́ẹ̀lì gbàgbé ẹ̀ ní sèmi àìsàn ọmọ aládé ẹ mọ̀ mí ni ìjọwọ́ mọ̀ ìjẹ́ fún ẹ lórí ilé mi gẹ́gẹ́ mọ̀ mo ṣe tó bá dìjà ó sì lè mọ̀ gbogbo ẹ̀ ń sọ ẹ̀ kára yẹn ó bá wù yẹn yọ ní lẹ́sẹ̀ mọ́ ìgbà mọ́ yọ èmi àti ọ̀dọ̀ púpọ̀ mi lò bàtà ni wòye pọ̀ ètò ẹ̀ẹ́dẹ̀ pèsè yẹn òun ni kàgẹ́gẹ́ tó jọ tà mí wà wá lóko tàbí tó kọ́ mẹ́rin láṣẹ lè àwọn ẹ̀ ń tọ́ fún pé olókè tó kọ́ wọ́n lè mi níjọ́ lónìí mi níjọ́ lónìí iṣẹ́ ọ̀pá mi kù síbi yá ọkọ mi ló kò gbàgbé ariwo ẹ̀ pọ̀ àwọn oníròyìn ti ń dé ìyàwó ti ń gbáriwo mi ìyàwó mi ti ń gbáriwo mi ta wọn ti ń ké ta pé ọkọ wọn ti fẹ́ pa wọn á pe àwọn lọ́yà mi dé wọn á pe ọkùnrin kan yẹn lọ́wọ́ ẹ̀ẹ́dẹ̀ gbogbo pèsè ìbẹ̀rẹ̀ wọn kékeré máa wà dé oníkúlódé wà àròjọ fún ó ní kọ́kọ́ yọ kíní yẹn lẹ́sẹ̀ ó ní mọ́ndé yẹn olóṣù mélòó ti lò mọ́ni mo ti lóṣù méjì bí pẹ̀lú kíní ó ní mi ò ní fámìlì mi náà ó ní mo dẹ̀ ìyàwó mi dẹ̀ mi dẹ̀ dà ó ní yẹn mo ní mo dé mi rí ó ní mi níyàwó mo ní mi rí wọ́n sọ fún ọ pé sẹ́mu pẹ́ ti dá wàhálà rẹ̀ lẹ́sẹ̀ ọkùnrin bá bẹ̀rẹ̀ wàhálà sẹ́lẹ̀ mú ó lẹ̀ lè mú ọnú sẹ́yìn padà sí ó ní ṣe bí mọ bí wọ́n ti ń tírì ní tọ́pọ̀ àwọn ẹ̀wọ̀n ni kí ni wàá ní sẹ́yìn òkè tẹ́sí ó ní kí n dókòó fún ọkọ̀ báyìí nípa yọ lẹ́sẹ̀ ó ní kí n mọ́ sí ẹ̀dẹ̀gbọ́n wọ́n ní mi sí ẹ̀dẹ̀gbọ́n ó ní kí ni mo fẹ́ mo lákọ̀ọ́kọ́ ní mo fẹ́ rí àwọn ó ní máa rí mi sí wọ́n lọ pè yàwó pa bí àwọn ṣe ló fún mọ́ mi ọmọ mi fún mọ́ mi ó wà ní padà mi balẹ̀ wọ́n sọ fún ọ pé sẹ́yìn bẹ́ẹ̀ mọ́ sẹ́yìn gbà tó ní ìyàwó lè ń sẹ́ padà rẹ̀ balẹ̀ lè filẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ jẹ́ ká tẹ̀kùn wọn fẹ́ sí ibi tó wà yẹn wọ́n á ní Sunday ó ló ń bọ̀ níbi fún òní wákàtí méjì ó ń bọ̀ wà lọ yàtọ̀ pẹ́ ò dé padà wàá mú mi gàdé ó ní kí ìyàwó mi kọ́ ọ̀rọ̀ rẹ̀ ní president sọ pé láti bóun ṣe sọ̀rọ̀ yẹn lónìí sí ìyàwó mi ní kọ́ mọ̀ bóúnjẹ fún mi wá níbi ẹ̀ wọ́n jẹ nígbà tí wàá jẹ tán àjọmọ̀ sí fàájì ń dìbà kọ́lọ́pàá ọdún ti wá inú sẹ́ẹ̀lì yẹn nìyẹn padà síbẹ̀ wọn òun àmọ́mi lẹ́yìn sí kí n gbóbi tó wù mí nínú pèsè yìí ń wà mẹ́ títí àwọn fún mọ̀ kí táwọn fẹ́ ṣe lọ́rọ̀ mi ìyẹn ń kọ́ ní ìyẹn náà dá ló dá ló ṣe bẹ̀ ní kíkà wà sílẹ̀kùn oríṣiríṣi ní kí n wo bíbá ó ní mọ́tíráṣí wà bẹ̀ ẹ̀ẹ́dì wà bẹ̀ mo ní tẹlifíṣàn kan ó ní mo lè rà sí ó ní sọ fún ìyàwó mi kó lọ ra tẹlifíṣàn wa ó ní mo fẹ́ lo fóònù mo ní mọ̀ wọlé ó ní sọ fún ìyàwó mi kó lọ ra wa ó ní pírẹsidẹ́ntì táwọn ní kò wọ́n sọ fún mi pé gbogbo tí n bá fẹ́ wọ́n fún mi bíbá ó ní sọ mo máa ń mutí mo ní mi bí mutí ó ní ṣùgbọ́n tí n bá fẹ́ mutí ní sọ fún mo ní ohun tó máa ṣẹlẹ̀ ní ọkùnrin yìí ó ti gba owó lọ́wọ́ Buhari ó lè fẹ́ pa mí ni ó ti ń dọ́gbọ̀n kan fún mi láti fi jọ́ mẹ́ta èmi náà fura ọ̀rẹ́ jẹ́ jáde wọ́n á ń rí àwọn àpẹẹrẹ tó pé Nàìjíríà ti gbowó fún ó ní mo lè sọ lójú ẹ̀ mo lè sọ ó lóun kọ́ ni adájọ́ ó lóun lọ sọ fún president alọ́ wọ́n pè mí àti ẹ̀bà nígbèsè wàhálà fún mi mi tọ́ da ní ẹ̀jọ̀kẹ́ kọ̀ọ̀rọ̀ fóònù wa ara tẹlifíṣàn ara DSTV wa mo sì bẹ̀ ó wà bá wọ́n á gbé mi níjọ́ kejì ẹni wá ní kàn lọ gbé mi o adájọ́ ẹni kàn lọ gbé mi wá àwọn ìjọba ti president sọ fún jọ́ọ̀jì ẹ̀ ló kó pè mí tọlọ́pàá yẹn nígbà tí ilẹ̀ mọ wọn gbé mi jáde pé ìyàwó mi kọ́kọ́ tẹ̀lé mi àwọn wọn dàgbà wọn fẹ́ fi kankan sí mi à ń lọ lọ adájọ́ ni ọlọ́pàá yẹn náà ló gbé mi wá àṣejọ́wájú adájọ́ mi ní adájọ́ ó tọ́ sọ fún mi níjọ́ kí náà tó fi gbé mi lọ pèsè mi pé ẹ̀yin ọ̀fẹ́ kí Nàìjíríà ọ̀sẹ̀ kankan fún mi ó ní bẹ́ẹ̀ ni kí ló wá dé tẹ̀lé ní kí eléyìí ọ̀gá mi sí mi àwọn ó ní wọ́n fẹ́ pa mí ọkùnrin tó dúró yìí wọ́n ní oṣù méjì ó dè mí lẹ́sẹ̀ kò fún mi oúnjẹ tó wá ń gbé wá ọmọ ń fòògùn sí wọ́n lọ́wọ́ ń fòògùn sí ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin kan náà pèsè ló yọ mí bẹ̀mí ó ní kí ni mo fẹ́ kẹ́ ẹ gbé kúrò lọ́dọ̀ mi ẹ̀bà ń gbẹ́ lónìí wa ó lónìí àwọn òkú kú mẹ́ wọ́n sọ fún ọkọ̀jú sí ó ní sọ gbọ́n tọmọkùnrin yẹn sọ ó ní ìrọ̀lẹ́ mọ́ pa mọ́ wọn ní Ọlọ́run ní pé mi àrọ̀ mọ̀ pé ó dè mí ẹsẹ̀ kóso yìí ọ̀rẹ́ fún mi lóúnjẹ oúnjẹ tó wá ń gbé fún mi oúnjẹ tí mo fura sí pé wọ́n fọ̀gùn sí ó ní kí mi máa wọlé ó ní president sọ pé kò wọ́n lu yọ kó mẹ́ kó fún mi lẹ́nu mi ẹni táwọn bá wá gbé wá yẹn tó bá tún sí bẹ́ẹ̀ ìwà ni mo fẹ́ rí George lọ́pọ̀ ọ̀gbìn wa
mo lè dùn nígbà tó dé ìrọ̀lẹ́ mo pẹ̀lú mi wá ẹ̀tọ́ máa gbé wá ẹ̀kọ́ àbá mi ní ohun tí bá ti fẹ́ mo sọ fún wọn lóhun tí mo fẹ́ ni pé àwọn àlejò mi bí àwọn bàbá bá jà pé wọ́n fẹ́ wá rí mi mo ti ní fi fóònù gbogbo àwọn ọmọ wọn gbà ẹ̀ pa àwọn yẹn ó ní ìjọba ní kò fún mi lọ́fíìsì náà mi wá bí mo gbàlejò ló ṣe dé ó ní torí bá ń fọ́ mi ìsọfún mo ń fún mi lóògùn dọ́pọ̀ wá jẹ́ kí mi ó ní kí n mọ́ fà á lákàtà gbogbo ohun tí bá ti fẹ́ kí n mọ́ sọ fún wọn á dẹ̀wọ̀n ọjọ́ kan nígbà tó ti di aago 8 alẹ́ èrò ìfowó fún mi náà bẹ̀ lápò mo ní wá olóúnjẹ tó gbé fún mi wálẹ̀ kan yẹn ò dáa wọn lọ sí ló ti bá fẹ́ kí n mọ́ sọ ó ní bẹ́ẹ̀ ni wọn ní mo ti wá pè ọ́ mi pé kó bá mi ro àmàlà tó dáa ìgbẹ̀kìrì bí ọdún wa jẹ́ bẹ́ẹ̀ bá jẹ́ bẹ́ẹ̀ ó ní kò sí wa lónìí kí ni kọ́ mọ́ gbòòrò lóru tó bá gbọ́ ká àná gbogbo ẹ̀ ní ó lọ sílẹ̀kùn gbọ́dọ̀ tóbi ọ̀sẹ̀ kan mọ́ ní wà ní tí mo mọ́ wà ní aago méje lẹ́ máa ń tì mí níjọ́ ká mọ́ tì mí bẹ́ẹ̀ láago méje fẹ́ mo wà ń bẹ̀ nígbà tẹ́kù dáadáa bí aago 3 ó ní kò sí wàhálà ó ti fún mi lẹ̀ ó lè mi nìkan ní kí wọ́n ṣe lóun tó bá ti di láàárọ̀ pé wọ́n pè wọ́n ẹjọ́ wọn ayò ẹjọ́ wọn ló bọ̀ ẹ wo ti tóbi ọlọ́ọ̀ba ẹ wo àdúrà àwọn ìyá mi gbogbo àwọn ìyá fásakì ń gbà yẹn wọ́n á pè gbogbo àwọn ọmọdé fásakì yẹn wọ́n àwọn ọ̀dákẹ́ àdúrà ìrà àwọn ọlọ́ọ̀gbà sẹ́ẹ̀ so kíní yẹn wá mú mi débi pé mo rí pé bọ́lọ̀ sì dá mi mi ò ní àbámọ̀ pé mo sì Yorùbá nìsan tó gbogbo ẹ̀yin tẹ́wá ẹ̀yin tẹ́wá tó ti mi jùlẹ̀ yàrá rẹ Ọlọ́run bá mi dúró ti gbogbo yẹn Ọlọ́run mi fi ilẹ̀ ẹ̀ ní dáàbò láyé gbogbo nǹkan yín lójú ayé kò ní bàjẹ́ lójú gbogbo àwọn ọmọ tẹ́ẹ̀bí yóò jẹ́ yẹn ẹ̀ ṣubú ẹ̀ pẹ̀lú ògbódé yẹn gbogbo èròǹgbà wa lórí pé tẹ́jà fún ẹ̀ ní pé bílù wa bá da kò sí náà sí níbà ọlọ́dún wa da wà níbà Ọlọ́run bá tọ́ wa ní àánú rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run bá tọ́ láàánú lọ́dọ̀ èyí tá a lọ sí lánàá abẹ́lọ́hùn tì í ni ó sì mọ̀ pé Ọlọ́run máa dá wa lóhùn lórí ẹ̀ Ọlọ́run ti dá wa lóhùn pẹ̀lú ògo Ọlọ́run àtìlẹ́yìn àwọn tọ́lọ́ pẹ̀lú ẹ̀ lọ ọdún ètò parí á rí àwọn ìgbà lóko gbogbo alágbára ayé tí ó dùn ti wà láti ní àmúgbà lórí ọ̀rọ̀ Yorùbá wa yìí láti ní àmúgbà Ọlọ́run pè kìí sí wa tó wọn á rọ yìí bàbá mi màmá mi ọmọdé kọ́ rẹ̀ ẹ̀jẹ̀ ká ṣera wa lọ́kàn Ọlọ́run ní pààyàn rẹ̀ tọmọtọmọ Ọlọ́run ní pààyàn rẹ̀ gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí láṣẹ Ọlọ́run ẹ jẹun wọn àtọkùnrin àtọkùnrin tẹ́ ẹ ní ẹ ṣe wàhálà tẹ́ ẹ bí tẹ́tọ́ máa ṣe wàhálà lórí wọn pé alójú ọ̀gbọ̀rọ̀ tì mí ojú òde tì lórí àwọn ẹláìláì ojú òde tì lórí àwọn ẹláìláì wọ́n fẹ́ kẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn lọ́kàn ẹ jẹ́ kí àpadà sí bá a ṣe ń bọ̀ Yorùbá nìṣẹ́ ní ọ̀nà ó fi Ọlọ́run kúra fún Yorùbá nìṣẹ́ ó dàbí àwàdà lójú àwọn èèyàn ní sábàdà nǹkan tá máa gbà ní Ọlọ́run tó ní mímọ̀ wá gbà Yorùbá ó gbòmìnira orí pé òun ti ṣẹlẹ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ òmìnira ọ̀ṣẹlẹ̀ ìwé ọ̀ṣẹlẹ̀ ni àwọn Yorùbá kan dìde kan spark báyìí pé sẹ́ẹ̀ ọwọ́ àti ẹwú gbogbo àgbáyé lọ ti gbọ́ pé Yorùbá fẹ́ lọ ìwá sí Yorùbá nìkan Ìgbò fẹ́ lọ mẹ́ta ni wọ́n pè wá wọ́n ní wàsóbìyà Yorùbá Haúsá Ìgbò àbí Ìgbò lòun lọ Yorùbá lòun lọ àwọn aláwọ̀ ilé Haúsá wa fẹ́ dánwò tó mo bẹ̀ yín ẹja ṣẹra wa lọ́kàn adúró ti ra wa wọ́n jà gbàrà lẹ́yìn ara wa ẹja dúró ti Yorùbá ní sẹ́yìn aláyọ̀ ọ̀nà ni Ọlọ́run gba ni ọ̀nà ni wípé nǹkan tí Ọlọ́run bá ṣe ni mo máa ń dúró ti Ọlọ́run bá ti ṣe nǹkan lẹ́ẹ̀kan tó ṣe tán àwa fi ní sọ́nà yẹn ìdúró bí báyìí mọ̀mọ́ mi kàn bẹ̀ mọ̀mọ́ mi bẹ̀rẹ̀ títí kótó mọ́ ní mọ̀ mi ní padà lórí ọ̀rọ̀ Yorùbá ní sẹ́yìn gbàtó dé stage kan ọ̀yọ́ méjèèjì ni àwọn máa yọ orúkọ mi kúrò nínú sọ́ọ̀lì ìmọ̀ àwọn dẹ̀ máa sọ fún àwọn pé èyí orúkọ adéyẹmọ kò ń bẹ wọ́n dẹ̀ búlọ́ọ̀kù mi òun búlọ́ọ̀kù mi ìyáálé rẹ̀ náà búlọ́ọ̀kù mi Canada mo wá fi kù sójú wá gbé bíbélì mi sọ́dọ̀ ní Olúwa ní olùṣọ́ àgùntàn mi kì í ṣe aláìwọ̀nyí nígbà tí ẹbí àti ọ̀rẹ́ bá kọ̀ mí sílẹ̀ mo nígbàgbọ́ pé Olúwa ń bẹ pẹ̀lú mi lọ sí ká báyìí sí wọn lọ́rùn ìfúnṣojú nígbà tó di òru ìyàwó lọ́wọ́ kò lè pé bẹ́ẹ̀ tí mo dẹrù báyìí mo ti ní fídíò lọ́dẹ lọ́sẹ̀ àdìgẹ́ kó ní kíní ẹ̀fẹ́ báyìí sí ẹ
ẹ̀jẹ̀ kọ́kọ́ kò ti ní bíbí ẹ̀jẹ̀ náà wà ní wọ́n. Ọmọ ìjà tí mò ń jà ọba mọ̀ ní kò ní blọọkù lọ́dọ̀ tó tó sí ní fúnra rẹ̀ ní ìsìn ọjọ́ ọ̀la àwọn ọmọ mi ṣe pàtàkì. Bàbá mi ò ní ìran mẹ́ta ẹ̀ tó sí ó ní kí ìyàwó jìyà kí bàbá ó jìyà kọ́ ọmọ tó gbé ó ní kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó ní àwa jìyà lórí ìyá náà bàbá wa jẹ nílẹ̀ Yorùbá ẹ̀sìn kékeré Yorùbá lẹ́yìn wọ́n tó pè wá ní àwa tí ń jẹ́ Yorùbá Ọlọ́run tó ṣe wá bẹ́ẹ̀ tó dá wa nílẹ̀ Yorùbá pé é sì pé wọ́n fẹ́ràn wa nígbà mi ti bá jò wọn àwọn náà fẹ́ràn àwa Yorùbá ni màá fún wa ní pé àwa Yorùbá nílé èkó alẹ́kọ̀ọ́ nílé ọ̀rẹ́ gbogbo nǹkan ní gòdì alẹ́ kùsà làwọn bá wá tà tí wọ́n fi ń jẹun tí wọ́n yẹ àwa Yorùbá lọ́lọ́dẹ̀ kùsà tí bẹ́ẹ̀ lórí lẹ́wọ̀n lè wà 50 years wọ́n lè wà tán wọ́n fẹ́ràn wọ́n dá wa nílẹ̀ tó dá àwọn tó máa ń jó lórí wa àwọn náà fi ìyà jẹ wa mo dẹ̀ ti nígbàgbọ́ pé pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ á rí àwọn kan tí ó dìde tán pa gbogbo wọn ex-president ni o ex-governor àtàwọn tí ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ wọ́n wà wọ́n síbi tí wọ́n bá jà wọ́n sílò wọ́n sì kú ìbára ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ọdún kẹwàá àmì ni o èsì nígbà wọ́n dà wọ́n sínú omi wọ́n lè lọ kú kò jìjì ìgbà tí wọ́n wà ní prison ẹ̀wọ̀n yọba tó kú ni nígbà tí wọ́n bẹ̀rù bẹ̀ dá sọ́dọ̀ gbòòrò dá ẹ̀wọ̀n yọba tó jáde láyé lójijì ni èyí ò rí pé gbogbo àwọn tí fi àjẹ wá nílẹ̀ Yorùbá yẹn ipò jìjì ọ̀pá gbogbo láìpẹ́ gbogbo àwọn tí ò já ní sinmi ní Nàìjíríà àfi tí Yorùbá sọ pé dandan àwọn lọ ipò jìjì ọ̀pá gbogbo àtàwọn tó ń jọ jẹ ipò jìjì ọ̀pá gbogbo nígbà táwọn wá orílẹ̀-èdè tiwa tá a dádó ẹ̀rí wípé nǹkan máa fi ṣe pírẹsidẹ́ǹtì báyìí pé 500,000 lówó rẹ̀ wọ́n bá mú jù bẹ́ẹ̀ lọ á ní kàkàjọ fún lẹ́wọ̀n gbére wọ́n ti ń ṣẹlẹ̀ nù táwa yìí nìyẹn ìlú yìí mínísítà lè kú sáìkún òṣèlú pé kó oṣù ní gbà pírẹsidẹ́ǹtì Jámánì kan ó ṣe pírẹsidẹ́ǹtì ọ̀rẹ́ rẹ̀ wá pé ó ti di pírẹsidẹ́ǹtì 400,000 euro tí mo yá ó tó di pírẹsidẹ́ǹtì owó mi dà ó rẹ̀ lóhùn òṣèlú ọ̀rẹ́ rẹ̀ sáà ó ní kéde nítorí mo ṣe kò sí kankan mẹ́ owó oṣù ló ń gbà ó lóhùn òṣèlú ní kálọ̀ mi wá gbà owó oṣù náà pírẹsidẹ́ǹtì Jámánì Angela Merkel àkọ́kọ́ rẹ̀ ó ní lọ street ọmọ kékeré kan wá kí àádọ́mọ ẹ̀rọ mo wá lọ kóòtù bí mo kí pírẹsidẹ́ǹtì ní àná ọ̀dàmínú adájọ́ wá ní kọ́ lọ sínú pépà kọ́ lọ bẹ̀ẹ́ ó sì sọ́ọ̀rì ẹ̀ pírẹsidẹ́ǹtì Nàìjíríà lẹ́nu ẹ̀wọ̀n lè yóò kù sí Ọlọ́run níjọ́ bàjẹ́ fún mi sọ yìí bàbá mi mọ̀ mọ́ mi ẹ̀dá ṣẹlẹ̀ àwọn ọlọ́kàn àjọ wà papọ̀ ẹ̀jẹ̀ ká padà sí bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ orí pa àti fẹ́ débi tí à ń lọ ẹ̀sìn mọ̀ nípẹ́rẹ́. Ẹ ṣé sà ẹ ṣé ẹgbẹ́ wa pàtẹ́wọ́ fún wọn ẹgbẹ́ wa pàtẹ́wọ́ ẹgbẹ́ wa kẹ́jẹ́ wọn sí ẹ wò ó gbogbo àwọn tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ wọ́n ní wọ́n sọ pé authentic ẹ̀ lágbọ́ yìí from the owner of the owner láti ẹnu ẹni tó ní ṣé mo pé ó ṣojú mi kòró ẹ jókòó sà ó yàtọ̀ sí wọ́n sọ àbí mo rí ìròyìn òkèrè bí ò bá dín kan àlè kan ẹsẹ mọ́mí mi ẹ̀mí yóò gùn olórí ẹ̀rọ mi létí mọ́mí wa ẹ̀ gbà tí mo wà ní pírísì ẹ̀ mọ̀mọ́ wa wá mi wá wọ́n á sọ fún àwọn ọlọ́pàá wọn ní ẹ̀yìn ọlọ́pàá mọ́mí mi gẹ́gẹ́ tó àbúrò ìyá mi ẹ̀gbọ́n tà àbúrò ó fẹ́ wá kí mi mọ̀mọ́ wa dé nígbà tí mọ̀mọ́ ó dé mọ̀mọ́ fún mi ní 500 pounds àwọn ọlọ́pàá yẹn bẹ̀rẹ̀ sí ìyá rẹ̀ lówó lọ́wọ́ kan mọ̀mọ́ wa ní wọ́n sunkún wọn ni wọ́n sọ̀kún wọ́n á ha o fún àwọn ọlọ́pàá nígbà tó jẹ́ ọmọ kẹtí mo bí náà ní ẹ̀sán náà ọlọ́pàá ní ìgbà kẹta ó ti lo oṣù mẹ́fà mi pẹ̀lú ògùn ọlọ́run kò lè lò tó oṣù mẹ́fà mi mọ̀mọ́ wa ṣàdúrà wọ́n ní wíwá kan wáyé nígbà táwọn bá máa padà wá bá mi nínú ilé ọ̀dọ̀ mi ni màá wà á ṣàdúrà bẹ́ẹ̀ ni bílẹ̀ pé nígbà tí mo máa padà wá lẹ́yìn oṣù méjì ó ti fi mí lẹ̀ báyìí dáadáa lọ wọ́n á fi mí lẹ̀ wọ́n kò dédé ra tíkẹ́ẹ̀tì wọ́n làwọn bọ̀ àwọn tí ń bọ̀ wá bá mi o wọ́n ti dé pẹ̀lú àwọn ọmọ arúgbó kan tí mi mú wọn wọ́n kẹ̀ dáwọ́ jọ wọ́n fi lọ́tún Sunday wọ́n ra tíkẹ́ẹ̀tì wọ́n lọ́ba dé ìyá kìnnìkanì fún ọ ní 100 pounds ìyá ilé ní 50 pounds ní wọ́n bá mi kọ́ lẹ̀ o ìyá kọ́lọ̀ jẹ́ ká mi wọ́n gùn kọ́lọ̀ jẹ́ mi wọ́n gùn bẹ́ẹ̀ ni mọ́mí mi lórí ní ilé gbàgbé àwọn ìyá ìlàìlà gbogbo ẹ̀yà tẹ̀ ló ti ọlọ́run tó táwọn ọmọ torí nígbà mi ti máa rántí mi ọ̀rọ̀ mi máa ń pọ̀ ní àwọn ìyá
ọlọ́run ọmọ sí kàkà fún mi gan àti ìbá dìde lórí ọ̀rọ̀ Yorùbá ọmọ náà wá sí lẹ́yìn àgbà bàbá mi ò ní à ń kí à ń sà ẹlẹ́rìí ní ọkọ alábìsú gbọ́rọ̀gbọ́rọ̀ lóko àbàgbàdo kọ̀ọ̀kọ̀ọ̀ lórí èdè wọ́n ń béèrè pé sọ́jà lóko ní àbádẹ ọlọ́dẹ mi ó gún yìí bàbá mi ẹ̀ ní parí láéláé lórí àlẹ́mọ́ kí àwọn ọmọ nìkan ká mọ̀ kí àwọn bàbá sí ìlú bẹ̀rẹ̀. ọgbọ́n tí máa sọ òyìnbó máa ti sọ because torí pé mo ti kọ́ sílẹ̀ lórí ìbò. So the case for Yoruba sovereign nation and also so we will need go through everything. I will just go through some key ones. One of the key ones is the last artillery. So please, if you see me rushing through, it's because I just want to concentrate on the few because of the time. So the case for Yoruba sovereign nation. This was the content I started with, but because of time, I'm going to cut down some of them. So the first point is that Nigeria is in rapid decline and is tending to become a failed nation. Well, okay. Yes. There is the continuous use of laws. In the 1960s, during the First Republic, President was used. I was born in the law. We know that NPC laws, Nigerian People's Congress, right? What that means, elections. So something else. I mean, the first time I saw an helicopter was in 1960 when Awo came to Doroa, where I was born, to campaign. But of course, there was always constant mockery, especially by the NPC against any non-northern political party. Just at that time was the main, the main headquarters for Action Group at the time. Anyway, there is continuous use of thugs, and Boko Haram being the primary one, at least it was the first in a way to be created. And they had a mission that number one, they wanted to purify Islam, and that purification will involve annihilating the Shia Islam in Nigeria, and then after that to take over the Nigerian government. So that's what we've been battling with for the past 15 years or so. And of course, we are all aware of the importation of terrorism into Nigeria. I mean, these are things that are in the open. They are doing it in the open. Because Nigerian newspapers, when they turn something in a cartoon, it becomes a generally known information. So, I think this was for the Punch, that he says he was imported from neighboring countries for 2015 elections. Incredible. That there be a country where people can import terrorists. Awo didn't do that when they sent him to prison. But the people who did this, they are working free. And it's that terrorism that we are suffering from today. Of course, they added more to it. And of course, they imported more terrorists. December 2019, the head of state then, the president then made a speech in Egypt that any African can come to Nigeria, they don't need to get a visa before they come. That they can get a visa at the entry point. But of course, we know it's a lie. But just a code word for the Fulanis from all over Africa to come into Nigeria. In fact, I saw one video where they were coming in a long line of them, were coming in from the northern borders. They were speaking in Hausa, saying, who are these? Where are they coming from? Where are they going? You know that the Hausas themselves finally are beginning to wake up to claim their ancestral heritage. Of course, the strategy has been to keep the Hausas from going to school.
and just use Islam to tell them that, look, it's Allah's will for you to be an Amanchiri, and thereby deprive them of any ambition. No political ambition, no ambition to go into business, no ambition to go into the military whatsoever. It's only Fulanis who are traveled in that way. But then they then use their votes for elections. Sorry, I'm just rushing through, but there are a few that I will concentrate on the way. Yes, this one is a bit important. Because I said, Dangote is sponsoring terrorism with impunity. It has been reported that its aim is to get the terrorists to capture Lagos. I mean, I saw a photograph 2 years ago where some of the Yoruba elites were in a party and they were sitting down together with Dangote. And my man, I was saying, you know who you are sitting down with? Right. The so-called Buhari speech on 10 December 2019 was a blatant invitation to planning terrorists to pour into Nigeria. The House and Senate did nothing then, and of course, it left without anything being done. The 6-week ultimatum issued in July 2022 that have now given the presidency on this, that they gave the presidency on insecurity, it was a waste of time. It's just so that nobody will say they didn't say anything or do anything about it. The anti-Allah nationality movement, we know they tried to kill Governor Otom. And Otom said, what was his fault? His fault was passing the no open grazing law. Because of that, they tried to assassinate him because it was a block to their plan. Their agenda is for Plateau, Kaduna State, Kaduna State, and Benue State. They really want to take over those states. In Manchester here, we've got Nigerian diaspora group, and we meet to pray for Nigeria once a month in Manchester, and then the first Monday of every month internationally. In other words, Nigerians from other parts of the UK and the world join us in those prayers. Anyway, the brother who is the chairman of the group is from Bokos, local government area, which is in the southern part of Plateau State. 2 years ago, when he went home, he happened by chance to meet a Fulani woman in Jos, who went there to sell Olo. So he got chatting with her. And then the woman told her that she had come from Bokos, it's about 50 miles to the south of Jos. That's where he lives, the family lives there. And then he was telling him that, look, that area is very good for their cattle. And they are determined to take it. That is the area now in Plateau State where a lot of terrorism is going on. And when I say terrorism, they are killing people in their houses. They are burning people in their houses. This, unfortunately, has been going on in Plateau State for about 20 years now. But just that now, when Buhari became president, that really reached a very high percentage. And now, I'm sure some of you might have seen this statement that the Fulani nationality movement made. Now, the significant one that I'm going to, because as I said, because of the time, the significant one that I'm going to call attention to is this 4-part-1. We want the Nigerian government not to make the mistake of arresting any Fulani leader or person. Never again. We are watching the actions of the government in relation to the explosion in Ibadan. I'm going to come back to that later. So, it's just that one point I want to take out from this, their statement. Rise in terrorism, well, we are all witnesses to what has been happening. I mean, if anybody says this kind of thing will happen in the 1970s, I mean, it will look to be like, what are you talking about? You know, it's as if we are living in a totally different world. Right. But anyhow, now, this is an important one which I hope we remember that the retired Naval Commodore Ole Olawume in August 2021 gave an interview, a very useful interview on China's TV. Both him and the two gentlemen that conducted the interview, they were brave.
to conduct that interview because he exposed what is going on. And one of the key things he said is that they are trying to turn Nigeria into a Taliban type of country, which means that it's not those who have the guns that will rule, which is exactly what is happening in Nigeria now. And that's why people are being killed even inside their own houses without any fight back. There's no other country in the world that happens. Now, the National Intelligence Agency, they try to silence him, but thank God for those like him who are prepared to say the truth, despite dangers they may face. Why must we continue to be trapped in such a country? He mentioned, he said to them that he can't come and be naming the names, but that they know the names. In fact, he said that serving governors, serving senators, and officials in the presidency who are sponsoring terrorism. That situation has not changed. Maybe one or two governors have retired or moved to the Senate. The situation is still more or less the same. In Zamfara State, the governor of the state, has himself named one of the members of the state assembly who is sponsoring terrorism in the state. Of course, we know some of the terrible things that have happened. Deborah Samuel killed in cold blood in Sokoto, David Umar in Lagos, in Lekki, right? Oh, okay, this number 3 is a bit of an eye-opener. My immediate elder brother, we were all born in Plateau State, so he lives in Ogbomoso, which is just near my south of Jos. So he went to Ogbomoso, hometown, about 2018. He met a Yoruba man who told him that he met a Fulani man living in the Ogbomoso area. And the Fulani man told him that they have empowered them all with AK-47, brand new. To confirm, he went inside his house into his room and brought it out to show the Yoruba man. And then he said they have also trained them on how to use them. But he said to his fellow Fulanis that is this thing they are doing wise? If the people amongst whom they are living to rise up against them, where are they going to run to? That's the reality on ground. And that is why they are having such a field day in Yoruba land. Because they know our people are not armed. In the Middle Belt, in fact, they send security forces to go house to house, to go and confiscate anything that people have, whether it's matlas, cutlass, dame guns, bows and arrows. And then weeks after, you have the terrorists coming with AK-47 and they just murder on them. But they have an agenda to take over Nigeria. Now, what some of our young people don't know is that the Fulanis, they are not Nigerians. We need to emphasize they are not Nigerians. And that is why the settler and concept must not be overturned. Like in Plateau State, the people in Plateau State are really under fire because they want to drive them out. In fact, the Fulani nationality statement, they said any non-indigene of Plateau State to move out because they want to face the indigenes. The Plateau State governor came to Manchester 30th of April this year, and I posed a question to him: how will Plateau State regain back its land? Of course, because I was born there, I grew up there, and it makes me sad to see how the towns have been divided. Because, for example, the Yoruba people, largely Ogbomoso people, in fact, the Hausa strategy, which my brother told me about 15 years ago, is to burn down the Yoruba houses with the expectation that they will not be financially well-to-do to rebuild them. And that strategy has worked. If you go into Google, you can see it. You see a lot of houses that have been burnt down. You see the carcass remaining. And in fact, what has then happened is that those houses cannot be sold. About 12 years ago, when my brother sold his own house and told me how much he sold, I said, that's too small. They said, they thank God that they could sell there, that there are so many Yoruba people that have not been able to sell there. That is Nigeria we have. Yes. So I'm going now to go straight to this Ibadan
explosion. Okay. So Ibadan explosion, all remains woman and 2 men. So that's a photograph of the site. That's another photograph of the site. And the court said that they stored explosives and weapons of mass destruction, as well as radioactive materials. And what jumps up in my mind is that how did they get those radioactive materials? It's not something you can go to the market to buy. You can't even order it. But the Fulani nationality statement, the one I read earlier, has given an insight that this must be the Fulani nationality movement that have done that, all the explosives. Because to buy, like in the UK, for the universities to buy such materials for their research, there are strict protocols they have to follow. But these are not materials you can just buy, order online or send to a company. No. It has to be people who are registered by the government to do that. Anyhow, so the explosion, when I started trying to find out what had happened, I phoned several people at home. I was shocked that many of them didn't even know about it. They didn't know about even the court judgment. And unfortunately, we don't know what type of radioactive materials they've used. What is the impact on that area of Old Bodija? I mean, to buy explosives and store it in an expensive house. I mean, Bodija is Ibadan. What is the name in Lagos? Igboho, yeah, Igboho is the one I'm looking for. It's not like Igboho is to Lagos. So for somebody to buy explosives and to go and put them in the house. In fact, my sister who lives in Ibadan told me that the people who live around the area say that nobody lives here. That occasionally one person comes on a motorbike, goes in for a few hours and leaves. So that is an agenda. Now, we need to connect this to what retired Commodore Olawumi said. That for them to achieve this Taliban type agenda for Nigeria, that 10% casualty, that means 22 million people killed. For 20% casualty, that means 44 million people killed. Means nothing to them. Of course, it means nothing to them because they are not Nigerians. It's our own people that will be killed. And honestly, when this thing happened, and I was running home, I was really very upset that the news idea should have been on the TV, it should be in the papers. You know, it should be something that people, in fact, it should be people to demonstrate on the streets because they want to wipe out an entire area, and it's part of their agenda. But we just thank God that God restrained them. Now, because of time, I'll go to the final part. Oh, well, okay, maybe just this graph. I just show this graph quickly and go to the final part. And the graph here is just over the last 2 years, how the currency has dramatically changed. So you can see that in the past 2 years, our currency has been devalued by 4.60, which is really a big number. And that is why now many more people have been plunged into poverty. It is sad. Now, this is a statement taken from this video. In 2019, the video was made. So this is Tinubu speaking. If we reduce the purchasing power of the people, we can further slow down the economy. Let's widen the tax net. Those who are not paying now, if it is inclusive of our Tinubu, let the net get bigger and we take in more taxes. That is what we do in the country. When I saw this, because I didn't know this statement was made 5 years ago. I only learned about it about 10 years ago. When I saw this, I said, oh, is this the agenda? Is this why now millions of people just in 15 months have been plunged into poverty? It is alarming. And what makes me further unhappy is that are they trying to create the situation that happened in the Soviet Union in the 1980s,
where the economy was run totally to ground. And then they started selling their national assets cheaply. That is where the oligarchs in Russia, that is where they got their money from. Because they bought the assets cheaply and then sold them at exorbitant prices. Okay, I mentioned this earlier. Comparing ourselves with India, because we are both colonies of the UK. But unfortunately, India has been to places. India virtually makes everything it needs, including making their spacecraft to go into space. But for us, even the palm oil that we have, we cannot produce enough. We are importing. Anyway, time will not permit to go into that. Again, this is an intelligence report from a northern Christian sympathizer. Because this Fulani agenda is targeting the Middle Belt and the South. Okay, because of time, we will not be able to go through, but we will see the consequences. In fact, they've achieved most of this, their 9-point agenda. I need to go to the very last point on this. In terms of Forty Foundation, I don't know how many people have seen the former colonial office staff, Harold Smith, who has confessed that they deliberately manipulated the census figures to hand over power to Fulanis, which is what we have been suffering all these years. But the number 5, no, not number 5, I mean number 8. Okay, so I said, solution for Yoruba and all ethnic nationalities. Carry it to your tent, O Israel. Many will remember that this was what happened after Solomon died. King Solomon died in Israel, and his son Rehoboam, who took over, the people came to him to ask him, please reduce the burden, reduce the tax burden, then we'll serve you as we serve your father. But he refused. Instead, he said, I will make the situation worse. So therefore, they said, to your tent, O Israel. And the nation of Israel was divided into 2. Abraham said to Lot, we are brothers, we should not be fighting. You take the hill, I will take the valley. Or you take the valley, I will take the hill. And then they separated. How much? And they were the same people, Hebrew. Both Abraham and Lot were Hebrews. But they had to separate. But because there was no point in fighting. How much more of a nation, Nigeria, where they have forced so many diverse people together. And unfortunately, what we are seeing is constant warfare amongst our people. Well, because of the time, I'll just go to the very last point. This is the last point. Point 8. How shall we achieve formation of the Yoruba sovereign nation? I said, 1, I believe in the advocacy efforts of our leaders in the Yoruba nation movement. Professor Kwandi Akintoye and Chief Sunday Adeyemo Igboho. We need to support them in their efforts. Their efforts and labor will not be in vain. Then number 2, by enlightening our people, we need to tell them about the necessity of getting out of a forced union that has become a union of penury, disease, violence, and death. Number 3, by getting involved in the campaign for self-determination. This will require coordination with the leaders of the movement and with other groups. And then finally, number 4, by faith in and prayers to God. We need to exercise faith in God. We need to ask God for forgiveness for the rebellion of our ancestors at Babel, for selling our people into slavery in the transatlantic slave trade, and so on. We should individually, in our families and collectively, call on God to forgive us and deliver us from this bondage. Thank you. Bye. Thank you very much.
Any question, 1 or 2 questions, please. Okay, sir. Daddy, ọ̀jọ̀gbọ́n sir, wọ́n ní ṣé a lè rí template kìíní yẹn just copy of what because they are very vital information. Mr. Malomo, then Mr. Malomo will get it across. Any 1 or 2 questions? Àgbà béèrè yẹn mi pé àfẹ́tí sí nìyẹn o. Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá. Hello, please, every question has to be general question, not the outside what we are doing here question. Please, in ilé. Ẹ má bínú. Question ta fẹ́ béèrè ó láti jẹ́ lórí nǹkan tá a ṣe ní ẹnìjọ́ mẹ́ta ìjọ. Ẹ má jẹ́ kó lọ jù láti lọ jù lọ́wọ́ nígbà yẹn lóhùn. Ohun tó ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá, pápá jùlọ àwọn ọmọ Yorùbá tá a wà níta, ẹgbẹ́ gbogbo àlàyé ìbánisọ̀. Wọ́n wà nínú ilé wọn ò tètè lọ wá serious pẹ̀lú. Àwọn tó wà ní Nàìjíríà wọn ò bẹ́ẹ̀ mọ̀ lọ́rọ̀. Bọ́sí bóyá kò yé wọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni kò yé wa. Bíkọ́sí àwa tá a wà níta, àwa kan tún rí inú ilé jù wọn lọ. Gbogbo kíní ìdẹ̀ ló máa ń jẹ́ bẹ̀rù fún wa. Pé kápárápọ̀ òun ló dáa. Bá ń ṣe lẹ́yìn kọ̀ọ̀kan báyìí àwọn pípì Ọlọ́run ní jẹ́ ká gbàjọba lọ́wọ́ wa. Ọ̀nà wo la lè gbà torí aláwọn ìyá náà ní Benin, ní Cuba, ní Brazil, tí Yorùbá fún káàkiri ilẹ̀. A gbọ́dọ̀ ní pé ẹni tó máa coordinate tó jẹ́ pé representative ní àárín àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé a máa ṣe ní àgbà máa fọwọ́ sọ̀yà. Ní pé kéèyàn bá fọwọ́ sọ̀yà èèyàn máa kéré àgbájọ wọ́n lè yàn fi sọ̀yà pé kéèyàn lè fi gbogbo nǹkan tó fẹ́ ṣe lásìkò. Àwọn olórí kàdé tó ń dààmú wáyé káàbàtẹ̀ tí lágbára nísìnyí nínú pé bá ṣe rọra ṣe méjì tá a ṣe gbogbo ẹ̀ papọ̀ yìí náà Ọlọ́run á fi ọ̀nà àbáyọ. A máa bèrè ẹ̀pọ̀ tó àsọ lẹ́ẹ̀kan náà rí àkókò sí lọ. Ó yá iṣẹ́ kan péré béèrè. Gbogbo ọmọ Oòduà káàárọ̀ oòjíire, Oòduà gbé wa. Nígbà tí àwọn bàbá mi máa sọ statement wọn last, we need to call upon God. God is the same God náà tó fi wá kó wa lẹ́nu náà látún wá pè ní. Because I don't really understand. Àsìkò ti tó kí ìṣẹ̀ṣe kó fẹsẹ̀ múlẹ̀. Àlẹ́ bí brother ọ̀rẹ́ mi ṣe ń sọ, mo wà lórí ìgbìmọ̀ aláṣẹ ìṣẹ̀ṣe àgbáyé nífẹ̀ẹ́. Gbogbo side àwọn Cuba, gbogbo everything yẹn, àwọn èèyàn wà tó coordinate bẹ̀. Ó kọ̀ jẹ́ pé àwọn ẹlòmíín tó máa jẹ ní ojú wọn gbọ́. It's high time we now face the reality. Yet our ancestors who are content from our tribe. We are not from Israel, and then we are not from Saudi Arabia. Thank you. Question about the code. Please sit down. Mo dúpẹ́ lọ́wọ́ yín brother mi. Ọlọ́run ló jẹ́ kó bàjẹ́ fún yín. Ní bàbá sọ pé òun tàbá fẹ́ kó bàjẹ́ ní oníbi àṣìmáṣe. Àkọ́kọ́ náà lórí ọ̀rọ̀ pé àwọn tó wà nílé àwọn tó mọ̀ pé ìyà ń jẹ àwọn ìrọ̀ wọn mọ̀. Ẹ rí gbogbo ẹni tó wà ní Nàìjíríà lénìí ni wọ́n mọ̀ pé nǹkan kan ṣùgbọ́n wọ́n mú mọ́ra. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù ẹ̀wọ̀n, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù ikú, ẹ̀tì wọn tán. Èsì gbogbo ẹni ló lẹ́mìí rẹ̀ ó kàn di tí ó ṣe olùkúsàyà dídí ọkùnrin ogun náà. Ọlọ́run ò dá wa bákan náà. Ìjọba Nàìjíríà ti bàjẹ́ ti pẹ́. Ti bàjẹ́ kì í ṣe pọ́sẹ̀sẹ̀ bàjẹ́. Kò dẹ̀ lè látúnṣe àfikún kan. Lẹ́nìkẹ́ bá sọ pé mẹ̀sáyà kan ń bọ̀ yóò tún Nàìjíríà ṣe ìrọ̀lẹ́ nípa. Àdúrà tèmi ń gbà fọ́lọ́run ni pé gbogbo àwọn tí wọ́n pa Nàìjíríà débi tó dé yẹn, wọ́n bàjẹ́ débi tó dé yẹn. Ó dàbí mi náà bá mọ̀ sí, ó fi bàjẹ́ débi kọ́lọ́run bá balẹ̀ àtọ̀lẹ̀ gbogbo wọn jẹ́. Ọlọ́dẹ mú ọkọ lọ́nà ó bá túnlẹ̀ Yorùbá sá ìṣègùn lórí yẹn tó wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ohun ọ̀lọ́sàn àti jẹfẹ́lómi ní Nàìjíríà lẹ́nu ìkó lágbára. Bàbá mi á ní ìyá ní mọ́ ń jẹ ní bákan náà, ọ̀ràn máa ń dùn ní bákan náà, bọ̀ ebi ò kì í ebi ní máa ń pa ní bákan náà, ọ̀ràn ò kì í dùn ní bákan náà.
ẹ ti understand ọlọ́run ìjọba jẹ fún yín àmọ́ pẹ̀lú ọ̀run náà ni bíbélì ní èèyàn púpọ̀ ní àpè wọ́n díẹ̀ ní àáfẹ́ràn láàrin ẹ̀sìn díẹ̀ ní àwọn atọ́lọ́run bá fẹ́ràn náà láàmú jà lọ ajagun wálé ayé ni ajagun lọ́nà àti káfíńpò ni ọ̀nà mẹ́ta lèyẹn mọ́ ń gbà jà yẹn lè mọ jagun nínú ọkàn olúwa ẹ̀fún mi yẹn lè mọ jagun pẹ̀lú ariwo yẹn lè jagun pẹ̀lú ọfà lásà ti sẹ́gun náà sẹ́gun fún wa ẹ̀mọ́ jẹ́ ká bílíìmù àwọn tí ń bẹ létí ò lè sọ̀rọ̀ àwọn ìjọba nàìjíríà ìkókò ní wọ́n títí gbogbo yẹn nílùú láyà láti fèsì wọn tó ìyá dẹ̀ ní tí àwọn èèyàn kan wọ́n mú nígbàgbọ́ pé gbogbo ẹni tó ń fìyà jẹ mẹ̀kúnnù lénìí ló ń fìyà jẹ wọn. lórí ti ìṣẹ̀ṣe tẹ́ sọ yẹn a lè fi ẹ̀sìn dá orílẹ̀-èdè yorùbá èyí oníṣẹ̀ṣe nìkan kọ́ lẹ́wà lórílẹ̀-èdè yorùbá èyí oníṣẹ̀ṣe nìkan kọ́ lọ́mọ yorùbá èmi ń tèmi christian ni mí mo máa ń sọ gbogbo ọgbà sunday ni bàbá mi àti ìyá mi sọ mí christian ẹni mi lọ́ọ̀jì ni wọ́n pè mí sí yes so ìgbà tí mo fẹ́ sìnkú ìyá mi lọ́ọ̀jì ni mo gbé lọ pé o gbẹ̀rẹ̀ sí gbàlẹ̀ ó fi hàn pé ibi tó bí mi sí ọ̀nà tí bàbá mi àti ìyá mi ní ọlọ́run mi àkọ́kọ́ tí mo mọ̀ mi wà lè torí pé mo ṣe Yorùbá ní sẹ́ǹsì ni mo do ní sẹ́ǹsì ẹ̀wọ̀n pé mo ń ta yín nìyẹn bí máa ń tẹ̀yìn pé torí mo ti ń jà fún Yorùbá ní sẹ́ǹsì mo do ní sẹ́ǹsì fún àrọ̀ kan yìí ni bí o bẹ̀ ní àfún yín èsì ẹ̀yìn oníṣẹ̀ṣe ni ìbẹ̀rù lórílẹ̀-èdè ìpínlẹ̀ Yorùbá ọ̀rọ̀ àti ìlú àti ìpínlẹ̀ orílẹ̀ nísẹ̀yìn oníṣẹ̀ṣe ni ìpínlẹ̀ bẹ́yẹ̀ Yorùbá understand níṣẹ́ gbogbo ọba tí ń bẹ́yẹ̀ Yorùbá lóníṣẹ̀ṣe nínú àwọn tá à ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá lẹ́nu kristiani wà lọ́dẹ̀ tó kọ́ muslim kọ́ mẹ́ níṣẹ́ṣe wà kò sí kọ́ńtì Brazil tẹ̀lé àwọn ẹ̀ ṣé kò sí kristiani bẹ́ẹ̀ kò sí muslim ní Brazil kò pọ́sibú ká sọ pé jẹ́ ká ló bọ́ sẹ́sì tiẹ̀ ìyẹn ò lè ṣeé ṣe láìpé bàbá ń jẹ́ akéwì kristiani bàbá ò sí gbẹ́rẹ́ rí tẹ́wà tó lè pa fẹ́ gbà fún lílì ìgbẹ́ ẹ̀ mọ̀ sí gbẹ́rẹ́ fún bàbá yẹn ìyẹn ò lè pọ́sibú. kristiani bàbá ẹ kò yé yín sà. ẹ kò yé mi dáadáa. bẹ́ẹ̀ni ẹ tuntun sọ pé yé wọn dáadáa. ẹ ṣe lọ kì í ṣe pé mo ní mùsùlùmí lè náà tẹ́lẹ̀ ìdá ṣe pé mo ní pé bí a kìrìsìtẹ́nì ò lè gbórí ilẹ̀ ní nàìjà nǹkan tí mò ń sọ ni pé even ìlú tá a wà yìí àwọn kan wọ́n máa ń ṣe kí wọ́n máa ń pe àwọn ancestors wọn ó dẹ̀ láwọn tí wọ́n forí wọn tí wọ́n fi sọ̀rọ̀ nílẹ̀ káàárọ̀ òjìrì ẹ̀ṣẹ̀ yẹ ká tún dọ́gbọ́n yẹn náà ká tún pè àwọn ẹ̀sìn ó ti yé mi sí ẹ̀sìn láàyè mi ni nípa àwọn Yorùbá yìí èmi tẹ́ ń wò yìí nísìn ó ti wáyé mi báyìí ìbílẹ̀ ni mi ń lo ẹbú mò ń fọkọ̀ mu mò ń sí gbẹ́rẹ́ bí mi sínú ẹ̀ ni ọ̀ kírísítẹ̀ ni tọ́ọ̀tì ni lẹ́kọ̀ọ́ pé ká lọ sí ìwà lọ́jọ́ ọ̀sẹ̀ tọ́ọ̀tì ni ọ̀dẹ́ ní kí wọ́n lo oògùn dúdú mò ń sí gbẹ́rẹ́ mò ń lò gbà dídà mò ń wọ́ pé ní ọdẹ ti understand. ṣùgbọ́n àṣewárí tọ́wọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ lè ṣe sọ gbogbo alẹ́ là ń sọ àwọn àlùfáà wọ́n lọ ìlànà ti Muhammad táwọn mọ̀ láti fi bẹ lọ́hùn fún wa pé tọ́lọ̀ ń kó wa yọ lóko ẹ̀rú àwa Christian àpèjẹ Jésù nílà máa ń pè àpè àwọn oníṣẹ̀ṣẹ̀ ní ẹ̀ máa ń pe àwọn ìbílẹ̀ wọ́n mọ̀ bọ́n ṣe lè gbé irú mi nísìn ẹ̀ lè sọ pé kí wá gbọ́mọ̀ sí mo tí mo fẹ́ pè bílẹ̀ èmi mọ̀ pé kí n já ìwé àtẹ̀kù kí n tó ìṣògùn kan ìṣògùn àdá kí n sàṣẹ kó mọ̀ sí ṣùgbọ́n but gbogbo wa ní ìlàjọ fọwọ́sowọ́pọ̀ àti oníṣẹ̀ṣe àti muslim àti christian ọmọ Yorùbá náà ni gbogbo wa tó kí gbogbo ọjọ́ fọwọ́sowọ́pọ̀ ni ọlọ́mọdé kílẹ̀ Yorùbá ó bàjẹ́ sí i. ṣé wọn ni àwọn tí wọ́n wá látọ̀nà jíjìn wọ́n ti fẹ́ máa lọ báyìí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sáré bá wọn agé kéèkì káwọn yẹn bá sáré bá wọn ya fọ́tò àgbàlagbà ni wọ́n kì í drive lóru ṣùgbọ́n wọ́n rìsíkì ẹ̀ báyìí sí nítorí ìfẹ́ tí wọ́n ní àwọn ẹ̀gbọ́n àgbàlagbà ẹ jọ̀ọ́ dáadáa olóyè sà ẹ máa bọ̀ sà ẹ wá dé. kéèké kámọ̀nà gbàgbé mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa pòfẹ́sọ̀ tó bá wa ṣàlàyé fún ìyà tí ń jẹ wá ní ilẹ̀ Yorùbá àwọn náà bá wa ṣàlàyé ẹ̀ ní èdè Ìgbò èmi ò gbọ́ òyìnbó
ìfọ̀ ògbó ìbò ló kọ tèmi torí pé mo kọlà mi ò àwọn bàbá mi ò fún mẹ́mi nílé ìwé mi ò gbóyìnbó ọlọ́run bá tó bá wa sí ní ọ̀mọ̀wé ọ̀jọ̀gbọ́n pòfẹ́sọ̀ ẹ tún wá wà ní ìlú tí ì sí ìlú wa bí táwa yìí sí ìlú wa táwa ń tara wa lóko bí táwa yìí sí ìlú wa ló bá bí wọn lọ́la wọn lè sọ gbogbo ẹgbẹ́ ẹgbẹ́ fúlẹ̀ kó lu àwọn ìlú tiwa òtútù òmu wa ń bẹ̀ mo bá lọ tútù wa ní òkè rọ̀ lù wa lóhùn ní burú ọpọlọ yín ní bàtí ń jẹ́ ọmọ tẹ bí wọ́n tún dùn yín lọ ọlọ́run abami protein yìí abami pààyàn mọ́ akọ̀mọ̀ fún yín ní ẹ̀kọ́ ìmọ̀ àti ọgbọ́n bẹ́ẹ̀ ṣe wà yín lọ yóò ṣe bí nìyẹn sí mo ní pẹ́sà.